sí ìlú tariwo. Ìdùnnú tá a bá ròde la bá rèlé o. Kísàgbé ọjà kórè káyọ̀ nílé àwa. Àjọlé dédé àdénú lẹ̀. Adélé lé kòkò ní dára ọmọdé. Ajá gbọ́rọ̀ sáwọn ọmọ sí ẹ̀gbọ́n. Ajá kúkú dúkú ìbúyẹ̀ lórí à. Ìyàbá bí wùdí olórí ẹ̀mọ́ kú òde. Ìdùnnú tá a bá ròde la bá rèlé o. Sọ́kọ́ ilé ìgbà ilé yìí ọba wa. Anílé gbọ́dọ̀ yẹ sí ọ̀gbìn àbílẹ̀ mú àgọ̀. Anílé kálù ti jà ní mẹ́sàn-án. Àsọ̀rílẹ̀ ìkàrẹ̀ kan. Àmà sórí àyàgò náà. Òṣà tàbí kò fi sẹ́yìn àlejò bá wọn bá ń fẹ́. Arúgbó wọn sì ọmọ ìsìn bàbá rẹ̀ náà la oko. Orí ẹ̀kọ́ sàkúlù mọ́ bèbè ẹ̀sà sàkóbì kápáàdé. Wọ́n kọ́ àwọn sì àtọ́bọ̀ bí orí o. Ìyàwó sì àyàwó sì bàbá rẹ̀ náà la oko. Àríwá ọlọ́mọ ṣe. Ọlọ́pàá àjẹ̀jẹ̀ lọ́mọ lẹ́yìn ọ̀run pẹ́pẹ́pẹ́. Ìjà sọ̀gọ́ òun ní alẹ́ rẹ̀ ló pè mí. Apá mi ò ẹ̀ka olùkó ṣe. Ẹ sábà olùkó fún àjọpọ̀. Ogún àjùmọ̀jọba wà rè é ìgbà alájìká òògùn. Ẹ sábà olùkó fún àjọpọ̀. Akọ̀nílárí tí bọ̀ lẹ́ka ọ̀túnba. Akọ̀nílárí tí bọ̀ lẹ́rù pamọ́lá. Agbọ́sọ̀ lórí ìkókò ìyàwó lórí lárí tí bọ̀ lẹ́wọ́ lókòkò kúkà. Ó mú mi bẹ́ẹ̀ ní iye inú nǹkan kẹ́. Ọ̀rọ̀ pé wọ́n tẹ̀lé ìwọ̀n ọ̀rọ̀ mọ̀nàmọ́ná pé kò lójú ọ̀run wò. Kùnà wo ìyókù sábà ní tọ́jà lẹ́kọ̀ọ́ yòókù ṣe. Lọ́dẹ ní ojú ẹ̀kọ́ yòókù ọmọ. Irúgbù lọ́wọ́ o. Bẹ́ẹ̀ni abala tí mo ní ò lè máa kà kú. Bàbá wo lásìkò ìrìn bẹ́yẹn máa yàtọ̀ kò nílé ìmọ̀lẹ̀. Àmúdígbà ní tọ́jọ́ o. Bẹ́ẹ̀ni àmúdí nítorí. Omi ò ní padà tọrọ ní ọ̀bẹ àrọ́ láyé o. Lọ́dẹ ní ojú ẹ̀kọ́.